Kalesha. Bí ẹ bá pè sórí WhatsApp ẹ lè get me. Àgbẹ̀ kan lóko àwọn Fúlàní mo dẹ̀ ti máa ọdún wo mo ti ń sọ fún yín pé àwọn ọba yín nílẹ̀ Yorùbá ló ní Fúlàní in conjunction with the politician. Though of course àwọn Hausa Fúlàní in conjunction. Mo sọ fún yín nígbà tí Sunday Igboho tó lọ rescue àwọn èèyàn ní Ìgangan nígbà tó ń interview ọba Ìgangan regarding olóyè professor kan tó lóde láti UK ló pa sórí ilẹ̀. Every ọba couldn't talk. If you study the body language, it only takes the people with my IQ is 150%. I observe a lot. I just don't come up. Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo ẹ jẹ́ ká farabalẹ̀ ṣe rí fídíò ṣe wò lọ yìí. A máa play fún yín níbi tí wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí gbogbo bó ṣe ń lọ pátápátá. Ẹ ti mọ̀ wípé táwọn bá ti rí báyà wa kì í sọ. Ètí a bá sọ gan ayẹpa ti ṣe wádìí kúlẹ̀kúlẹ̀ pé ṣó ti tọ́ ní ọ̀rọ̀ ikú tó di pé a mú wá sórí ìkànnì fún ẹ̀yin olólùfẹ́ wa láti máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ lágbo òṣèré. Ìwọ tó bá ti subscribe bóyá subscribe kó lè túbọ̀ máa jẹ ìgbádùn gbogbo bó ṣe ń lọ pátápátá lágbo òṣèré. Ó yẹ ká sojú abẹ́ǹkó bóyá. To say Douglas. Iyola hurt me. Iyola ọmọ mi bó ṣe miss 100,000 jẹta nìyẹn bolo lọ. Ibo ló lọ. Nígbà àwọn kan rí Christmas. Ibo ló wà níjẹta yẹn. Àwọn kìíní ló bẹ owó yẹn Fatima gangan àti ọmọ ìtìngẹ. Ṣọ̀gá. Máa wọlé máa fún ẹ máa sẹ́ndì kankan fún Christmas ó ti máa ń bá mi rólù advert mi but don't do it on TikTok. TikTok is so sensitive. So like gbogbo taba post wọn náà TikTok olùṣe wọn lè kàn ra lára báyìí. Tí nígbà yẹn ọba yẹn felt reluctant with the questions. He wasn't happy because Sunday Igboho ó fẹ́ bá wọn Fúlàní jà. Ẹni pé báyẹn kan jókòó ló ń wò bí ẹni tó ti kó àrùn kògbóògùn bí HIV tó sọ̀rọ̀. Nígbà tí Sunday Igboho ní pé kíní. Of course we can see now the reason why they sent Sunday Igboho on Ezra. It's not because of Yoruba nation. Though I pre-warned him. You don't mean to do it till ọ̀rọ̀ àgbà tí ò bá ṣe lóòrọ̀. When he contacted me, when Yoruba is not worth it, Nigeria is not worth to die for. Torí pé I fight for the poor masses. Only Yoruba should vandalize property before I have the security from the police now. But I'm not here. Akilode ní ìfọmọ tó ilé ìfọlé ṣe gbogbo. But not talking about one more. But wọ́n ṣẹ̀ṣẹ̀ ẹ̀dá monitoring spirit why be to monitor spirit kiri no le mi no mọ́tò mi everywhere. Now it's not because of Yoruba nation, because you people jókòó kẹ́ observe pé it's because of the Fulani, the cattle rearers tó lọ ń da oko ẹ pé intention yẹn ni Sunday Igboho gbọ́ tó fi kọrí sí Ìgangan pẹ́ gbogbo pé bàbá àgbẹ̀ kí lórúkọ bọ̀bọ̀ professor tó náà lọ sẹ́tù sí Nàìjíríà yẹn pé lórí oko ẹ̀ wọ́n pa Fúlàní Sunday Igboho náà ní ti ẹ̀mọ́dé tọ̀ bá àti ẹ̀tọ́ ráwa iris lára wo balẹ̀ báyìí we are full of 100% of energy ara wo balẹ̀. Nígbà tí Sunday Igboho sọ pé ẹ̀yin Fúlàní yẹn tó máa bọ̀ ẹni oko tó jẹ́ kán lọ ní kámi lọ fọ ilé ẹ̀ lóru is not because of Yoruba nation. Okay, it's Libra. So you know some àwọn tó bá it must be ṣé gbé àwọn tó bá wá láti uneducated family tó bí wọn kọ better a date of birth for anyone in woman. I don't think it's Libra. It is ṣe the way to fi máa ń sọ̀rọ̀ ẹni pé kò ní òkè kò wà diplomatic ló ṣe pé àwọn ọba ló ń bá rí o kò wà diplomatic
That's one thing I like in him. But he doesn't listen. He doesn't listen. And it's like me. I don't listen as well. So I think he must be an area. Ní ló jẹ́ kó attack torí pé ó tiraka. Rebecca Josiah tún fẹ́ $10 again. Mo mà ti dolówó, mo ti dolórí ire ṣe láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ rẹ̀. Tàbí ó mọ̀ ṣiṣẹ́ lórí social media tí ó ní rí kọ́ bọ̀. Ẹ rántí pé mò ń san tax. Èmi ló mo fi tax social media. Mo máa Facebook báyìí. Mi ìgbà kọ́bọ̀ yóò send the tax letter mi ṣáà. Because register company mo fi máa ń register. Afẹ́ ṣe. Mi lè máa ń lo trademark mi and everything. Thank you very much. God bless you, Rebecca. Bí no man man sit to man sneak. Okay. Be tell you go on. Ma dín ata níjọ́ Sunday mo dé máa wò náà. Mo dẹ̀ sọ fún lókè pé ṣe kò tún ti ń data. So we are not sensitive. You are not creating awareness. Because you bad shot now one share eventually is not violent movement. People are violent, Peter Kano, I cannot be Nande Kano. Even when they are protesting, peaceful protest, one journey. Not know is because of the Fulanis. That's why they sent him on desert. Also the fugitive. Even my mama is down. Go to the kitchen. The woman was sensitive for anything smoky. Being a smoker. So, born in October. We are talking of personality. How that be ex-minister? He wasn't born in 1962. He wasn't born in September. He was from date of birth. But model of family house, no one will register date of birth. That's what we're talking. Being an illiterate is not a disease. It's a background. But it's personality. Though people born in October are bold as well. People born in October, they're as bold as well. But that means if it's a Scorpio. So, Bushirini, we are not talking about horoscope today. Now, in Gewa Mumbai, you told you, good morning, mommy, we support more and more. Please accept my token. Me already talking you. Who's that? Do pay mo ipi. She was sending kakonsini. Abi you can. Oh, thank you very much for the 909. Thank you. It's a lot. What is it? Okay. But you do appreciate because Soro is an energy. Because I'm entertaining. Thank you. What was 900 naira? When you had 900 million in 2026. I do appreciate people because when you're feeling so when you give me 1 naira, me official work it's not enough. It's just an appreciation. God bless everybody now. Midi, God bless you on TikTok. When you talk to your television, do get paid. It's my job, it's my voice. But in mommy, but there's someone get also calibrate. But your master of meet Sunday in your Kubonamadin. I don't know about you loading bush spaghetti, no love Montomo Sunday in the shop. To them, a baby was sensitive. Now, I want you to repay Yoruba nation. No. We're using Sunday Igbo as a yardstick to dissolve Yoruba nation. It's a diversion. It's because of his attack. Because he wanted to rescue Yoruba from the terrors of the Katuria, Tonko, Manuki. Exactly because of then I came out.
torí olè kì í jà kó má ṣèyàn lójú fèrè. Kò sí kí màálù, all those màálùs they are using it, they are working with Chinese. That is why Yoruba, you just talk. Hey, Josiah dàbò mi ló tún ti fún mi, wọ́n ti fún mi tó $50 ní ìsìn Josiah. Rebecca Josiah, God bless you, love. Mo dẹ̀ mọ̀ pé kan náà fans mi lórí Facebook ni wọ́n sápamọ́ sínú kinní ni. Nígbà bá ṣe tán wá ní mo ti ní tó ní mínísítà. Wà á máa tà lágbára Ọlọ́run ó ṣe gan ni ọkọ mi, mo ti ní tó ní. Gbẹ̀pẹ́ nìyẹn ti inbox mi nígbà kan. Ó ṣe ọkọ mi, God bless you, olùgbọ́mọ sí i. So like I'm saying, ìgbà yẹn mo jáde, but ṣé mo, people don't appreciate you until when they lose you. Just the way Fela was campaigning when he was alive. Now they say Fela dey ti sell. Ọ̀pọ̀ àwọn olè ṣe bẹ́ẹ̀ ṣe máa sọ tó lórí náà bá kún náà pé ẹ wà lọ máa gbé àwọn pask. Mo sọ ń gbà yẹn, mo ní kò sí bí Fúlàní ṣe lè jà tí ò lọ́wọ́ ọba nílẹ̀ Yorùbá, because we have, tí Yorùbá bá dá dúró, though you won't be able to maintain the resources, the Yorubas are gullible, or we have the ètò burú villain tó ṣe kí ní bíi tó ṣe, but nígbà tí mafia, but wọ́n ní jẹ́ kí Yorùbá nation dúró, tí wọ́n ṣe lè jẹ́ kó dúró ni wípé ilẹ̀ Yorùbá ló ní owó jù, not as in the pocket, ojú wọn lórí àpò wọn ọba o, as in resources. That's what I mean. The Obas are working with the Fulanis. They own the cows. Kí ìyẹn ni Sunday Igboho ń jà fún, but báwo ni Yalaji make up ọkọ mi, báwo gbogbo UK, they only use the attention of Yoruba nation. It's because Yorubas are one-way traffic. Orí wọn ò pé. Torí ẹ̀ pé nílẹ̀ Yorùbá wọn bí 10% lọ. People like me, they don't study. Ariwo ọjà máa ń fọ tẹ́yìn kan máa Yorùbá ní ẹgbẹ́ wọn máa rọ́ lọ́bẹ̀ ní gírígírí, but they don't look inside. O lè wá rí ní ìsìn. Tolú lápìtẹ́, ọkọ mi ti dé kò sí tẹ́ fi mi ṣe mọ́ lórí social media. Lórí TikTok Tolú lápìtẹ́. Bó ni aṣọ òkè búlù mi, àtolúṣò ní sẹ́ndì aṣọ òkè, wọ́n ní kò lè máa lo búlì aṣọ òkè. Má tẹ lọ wò ó rẹ̀ pé mo ní búlù aṣọ òkè yìí mọ̀ wọ̀ wá sí èmi náà fi ya fọ́tò. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé bí sàmì sí ni wá. Kó ti àwọn gbọ́ṣẹ́ mi wò lẹ́ẹ̀kan jọ. Wọ́n nìkan mo lè gbéṣẹ́ mi fún ọgbọ́n wọn kó lè gbowó mi gangan jáde. Ó wà secretive. Ó dẹ̀ pé admin kò sí bíbá wọn tó lè highlight kéèyàn gbéyàn gòkè. Ó wà black ni. Wọ́n kàn lo Yorùbá nation bí mo ṣe ń sọ. But nígbà pé Yorùbá get one way traffic, ibi tẹ́ bá darí wọn bí màálù ni. Ṣé rí àwọn Chinese, àwọn wọn ní Nàìjíríà. Wọ́n benefit Nàìjíríà gan. Àwọn ni wọ́n ń ta gbogbo natural resources yẹn fún in exchange for the Yoruba kings are doing export and they are doing import. Wọ́n ń ta àwọn resources yìí fún wọn in exchange for money to be dissipated in abroad. And wọ́n ń ta fún. Lè ṣe rí pé àwọn ọba ò lẹ́nu ọ̀rọ̀. No Yoruba ọba has ever come out to talk on the ongoing kidnapping or terrorism in Nigeria. Wọ́n bí yàláyà wọn rí kan sọ̀rọ̀. Kàwé bẹ́ẹ̀ wọ́n tó ń ṣe party ni. It is soberness period. Ibi wọn tó ń dùn mọ́ wọn náà. Ẹ worú ọba Ifẹ̀, ó lóun first monarch. Though it's not ọba, it's Arole. You should stop deceiving yourself. It's not ọba. This is soberness period. Torí wọ́n ní oyè tó kan ra ìwò. Ìwé wa kò yẹ kí olúwo gan kó máa sọ̀rọ̀ wọn lásìkò tó wà. Àwọn ọmọ wọn ni wọ́n ń pa. The terrorists, they concentrate on the Yoruba ju àwọn Igbo. I expected during the ceremony for Ife to speak briefly
about the ongoing issue. Thank you, Jolly baby. Jolly tún ti dé. Jolly. Jolly la máa ń pe kinní yẹn. Nígbà tí mò ń tọ́ àwọn ọmọkùnrin nígbà tí wọ́n kékeré, ma need you want to use your jolly to go and wee. Jolly, I'm a jolly baby. Thank you, Rebecca Josiah. Now, ó yẹ kí wọ́n sọ kinní yẹn briefly. Yeah, ẹ̀yin tó ṣẹlẹ̀ ní nílẹ̀ Yorùbá o, nǹkan kan báyẹn náà. Wọn bí ìyálà yẹ ẹ̀yin ọba àdìkẹ́ sọ̀rọ̀ lẹ́pẹ́. Gbàtíṣẹ́ kan náà fẹ́ pa yín pẹ̀lú adé òfò tẹ́ǹdé, adé ẹ̀gbọ́n tẹ́ǹdé. Ẹ̀yin tó ogun yóò lè mú tata. Ẹ̀yin ọba ilẹ̀ fúyẹ́ jù. Gbogbo èmi ti yẹ kí n pọ̀ ẹ̀jẹ̀. Láti 2013 mo ti ń ṣiṣẹ́ yẹn. Ó ti yẹ ń pọ̀ ẹ̀jẹ̀. Ní tẹ̀tí gbàgbé tó ń jẹ́ sábẹ́ẹ̀dì. Torí pé ẹ ti fún òrìṣà ní ìwọ jẹ, làdúrà yóò ṣe wá. O ò lè bí ṣẹ̀kẹ̀rẹ̀ lórí mi kó n kádùrà ọba, màá gbá ṣẹ̀kẹ̀rẹ̀ yẹn, màá fọ́ ọmọ ẹlẹ́dẹ̀ yẹn lórí. Ta ló tún ń gbọ́ mi ní Atólólápìtẹ̀? Atólólápìtẹ̀ wọ̀. Ìwọ tó ní ìbò fist gear tó tún gbélé mi lójú. Ní tó wá wù ẹnu kó fi mí rọ. Kò yẹ yín, wọn bí ìyá láyà yín rẹ̀, ó lé olórí burúkú ni. Ebi ẹ̀yin lẹ ń pariwo all these years, all these decades, ẹ sábà òdìbò ọba, mo láwọn ọba yóò ní nǹkan kan, mo ló lórí ibú ni wọ́n. Gbogbo yín náà dẹ̀ ti ń bọ̀ bàdí ìsìn. Gbogbo yín ti ń bọ̀ bàdí ìsìn because ẹ ní insight. 419 ni wọ́n. They are 419. And they are working in exporting your mineral resources and money trafficking. Olórí burúkú ni wọ́n. Olórí Adébá. Èmi náà há tiẹ̀, but mi lè do it. Odò òdì. Yorùbá há tì mí lè wẹ̀. Kò yẹ yín. Yẹ bẹ́ sọ pé sábọ̀, èmi lọ sí kóòtù torí àwọn ọba, wọ́n gbé mi lọ kóòtù. Wọ́n win because I have all my evidences against them. Táwọn aráàlú tó ń gba oko wọn. Wọ́n fọba ni wọ́n tún sọ, ó fẹ́ fún èmi fẹ́ fọ́ Ọ̀gágá ni, Ọ̀gágá náà ni mo tún fẹ́ fún lóyè ní olùṣe Ọ̀gágá yẹn 419 to the core. Ó gọ́ lébi tó yẹ kó gbá àwọn ìyàwó ẹ̀ ló ń jìyà pátá. Kò fún ọ lówó, àwọn tó ń fún lówó bàbá jígolo ni màmá yẹn. Anyway, go and check his antecedents. Go to the page. Thank you, Heritage. Thank you for the heart. Hello, antecedents. Go to the page. He was caught as a fraudster by EFCC. To buy to traffic in the law. What do you expect? And I will come back to why Wasiu wants to become a king. Gbogbo ilẹ̀ tẹ́rìn lé àwọn ọmọ onílẹ̀ yẹn is in conjunction. Not until pé bàbá tí mo fẹ́ràn bàbá Ìjẹ̀bú tó kú ní ọba Ìjẹ̀bú. That is why kò yẹ kí n san gbogbo báyìí. Ajẹ́gúngbàlẹ̀ ni. Kí lórúkọ ọba tó kú ń Jẹ̀bú yẹn? Tó kú mo ti bá mi sọ̀rọ̀ rí. Mi ò yé sọ̀rọ̀. Wọ́n lẹ́yìn ọba ẹ̀yìn òkú láwọn bú ọba. Ajẹ́gúngbàlẹ̀ ni. Ó wà lára àwọn tó ní wọn lára ní gbogbo ilẹ̀ pẹ̀. Ọba Ìjẹ̀bú ti gẹ́rán mi létí. Wọ́n ń wo tàbútọ̀ àtúbọ̀tán ọmọ wọn. Ó sì dárúkọ lórí Instagram nísìnyí. Awùjalè mo fẹ́ sọ. Tẹ́ ẹ bá rí ọmọ onílẹ̀ tó bá fẹ́ kọ́lé tó bá wá gbèrègbè, in conjunction with ọba Awùjalè. Torí pé àwọn ìlú tó wà lábẹ́ wọn tẹ́lẹ̀ bí Ìkòròdú, Ẹ̀pẹ́, wọ́n sì ń kílèmù báwọn làwọn nílẹ̀ Ẹ̀pẹ́. Àwọn ni wọ́n ní kọ́ máa terrorize yín lórí ilẹ̀. Wọ́n ń gbéṣẹ́ bàbá yẹn wá gan. But I spoke with him. Mi ò lè ṣiṣẹ́ yìí. But ẹ̀rù bá mi pé bàbá tí ò kì í sọ̀rọ̀ ẹ̀. Bàbá yẹn dẹ̀ wicked. Ní tó fojú yín káyé fẹ́lẹ́ rí lónìí ẹ̀. Just lórí pé Yínká gbé guest kan wá. Wọ́n ìyẹn wá sọ̀rọ̀ nípa Awùjalè. Ẹ bá mọye lọ́sọ̀tò tó fojú Yínká rí. Wọ́n tó kó lọ́ba wá, wọ́n lọ bẹ̀ kó gbà. Yínká kọ́ ló sọ̀rọ̀.
ó fojú ẹ̀ rí kéèsì yẹn bàtò kú ní ìsinmi kéèsì yẹn déètì ó jẹ́ kó náwó ẹ̀ sílé ẹjọ́ àwọn ọba tẹ́yìn ti wò pé èèyàn gidi ni wọ́n yìí they are nobody and those people ṣe pé Ọ̀jájá ń ṣe gànràngàn so it's on target gbogbo wọn ní pátá tí irú Awùjalè fi ṣe tí mo ló ń ṣe adágúnbalẹ̀ l'Awùjalè Adétọ́nà ìyẹn ní Wasiu ṣe fẹ́ gbọ́ba ìdìbò it's because of lands because like Wasiu Ayinde is insatiable kíkà délé pẹ̀lú ọjà ní jẹ́ ìgbé mi lọ́wọ́ rẹ̀ kò sí tí mo bá sọ fún yìí it always come to pass. èmi lílẹ̀ pẹ́ Ìkòròdú before they become a Lagos state Awùjalè ló ń gbalẹ̀ Adétọ́nà ẹ̀yàn ọmọ ẹ̀ máa gbọ́ if you want to come to the court here my address is on Google my company address is my house address and I can't run away from this house. I've been here since 2015 and you say 2005 I've been living here 2005 I've been living here. My address is unchangeable and I will present the court cases of Awujale. Àwọn èèyàn gbéṣẹ́ wọn wá gan. Ìbí bàbá yín Yorùbá Ìjẹ̀bú ló máa ń sọ. Yorùbá Ìjẹ̀bú ni bàbá yín máa ń sọ. Ìjẹ̀bú wọn fi máa ń sọ fún bàbá mi sọ̀rọ̀ Ìjẹ̀bú. Wọ́n ń sọ Yorùbá náà. Ìyẹn ni iṣẹ́ rí Wasiu. Ó lè olójú kòkòrò. Torí pé ó mọ̀ pé òun ò lẹ́ran ìfẹ́. Àwọn èèyàn fẹ́ràn orin rẹ̀. But don't get closer to him. Má bà yé ẹ jẹ́. Mo lè dárúkọ àwọn pọ́ńsítà méjì tó bá yé wọn jẹ́. Títún ṣe onífújì o. You get closer to Wasiu, you are finished. That is why when he invited me to Lagos to come and work for APC, I didn't accept it. Torí mi lè bá Wasiu ṣe bí mo ṣe rógo fúnra mi mọ̀mọ́ logo mi lè tí mò ń lò lọ́wọ́ àti Ọlọ́run ló mọ̀ fún mi kò mọ̀ sọ̀wọ́ èèyàn bẹ́ẹ̀ ni wọ́n á máa pe Wasiu máa gé fún mi ní nǹkan jẹ kébìlì àwọn máa ṣe ẹrú ìbẹ̀ rí àyàn kí ló ń jẹ́ sáyàn tó láàbì kí ló ń jẹ́ èyí tó tún padà sí ibẹ̀ ṣójú lásán ni. ṣójú lásán ni Wasiu is so wicked he's so wicked and callous man tó bá jọba ayé yín bàjẹ́ ṣọ́ṣẹ́ he's using that virtual power of Tinubu and if Tinubu is not careful about Wasiu ó máa bá the next campaign yẹn tó bá jọba. Nobody likes Wasiu. Number one, he's stingy, he's selfish, he's self-centered, egoistic. He doesn't have any mercy, no empathy. Èèyàn tí ìyá tó bímọ fún kí lórúkọ gẹ́ẹ̀ Bísọ́lá ni tó bímọ fún tó ní tí ò lè fún lówó operation. Ṣó tiẹ̀ pé ó kí ni? Bísọ́lá má yẹ kọ́ mẹ́rin súnmọ́ Wasiu á lògo ẹ̀ kò sọ́mọ Wasiu kankan tó ṣe marriage tó ní ìkẹ́ o. Wasiu tí ò tí ìjẹ ọba a máa fọ́ cameraman létí a máa ṣe show a máa fọ́ wọn létí. He's full of arrogance. He's full of himself. When I was in Lagos, when he invited me, he bought one like 24 hours with FT men with guns, and he has his personal gun in his pocket. Every time lórí burúkú kan sọ pé bàtò gbómi lọ sí kò mú kúnlẹ̀ yẹn ní kúnlẹ̀ tí mo mọ̀ pé 5 days péré ni bí mo ṣe dé airport Dublin kan ni mo fáyẹ̀ mi ní rí orí ẹ̀ sá. Ní ajá tó dé bíbélì náà kan sọ ó ní wípé ẹ máa ṣọ́ra kẹsì máa gbàdúrà kí wá ti torí pé mo lẹ́nu lórí kinní ó ṣe ń bá mi sọ̀rọ̀ gbogbo ìgbà tó pè mí sínú hòtẹ́ẹ̀lì tó bá mi sọ̀rọ̀ fún ọ 3 hours mi ìwọ eyeballs ẹ̀ gan nítorí mi mọ̀ yójú ló ṣe é sí ìyá Wasiu dùn ọ̀yàn ta ló dó tó ṣorí rẹ̀ àbí nítorí ọmọ ìtẹ́rí tó ń lòdì aṣọ
Fatia ìyá Fatia lówó ni àṣírí bíbò ìyá ẹ̀ nìyí àwọn tó bímọ fún pátápátá ta ló mẹ́kẹ́ ṣé Wasiu ipò tó ń dùn kiri ọmọ ẹ̀ mélòó ló fi sí house ọmọ ẹ̀ mélòó ló fi sí house àwọn ọmọ ẹ̀ wà ní Dublin gbé torí adúrò wọn wà ìwọ́dà ń gbé ní mansion gẹ́gẹ́ àwọn fi sin ìgboyè àbí kí wọ́n pè bí fi sin gbadé àbí fi sin ìgbà tí wọ́n ní kó wá sọ territory ní Ìjẹ̀bú. You are not from Ìjẹ̀bú, you are from Èkìtì. You are just dubious. Because ìwọ àti Tinubu ti wọ ẹgbẹ́ awo ẹ̀jẹ̀ ènìyàn. Ó ti mú Tinubu rìn. Ẹ ti múlẹ̀ ilé ọ̀dájú. Ìwọ náà mọ̀ ṣe màálù. Wasiu, ìwọ náà mọ̀ lágbo màálù. You see, let me tell you the practical meaning of that cows. It's used by Chinese with the government. We had the department for nature to man test the yepe, especially the surveyor and planner. To marry wípé integ bí ọ̀pẹ àgbàdo yín yọ kòkó yín yọ. There's a nutrient in that land. What next? They will send the cows to chase the farmer away. They will demolish all their plantations just because they want to assume the sapphire, the diamond, the carrot. Ibi tí videos yẹn ó yẹ kí n fi bẹ́ẹ̀ ṣe tẹ́nà adivátì àwọn àgbẹ̀ tó lọ wú oko wọn mo máa ń fi hàn yóò ṣe wà lórí YouTube tí mo tàn sí ọ̀pẹ ọ̀jàjà. You don't have anybody to run to for a solace in Nigeria. You don't have politicians to guide you. The kings are not guiding you. You are on your own. You and the police, they are full of bribery and corruption. Even if there is an ordinary chief that is burgling your house, if you call the police, they say they are not accessible to any vehicle. You know? What are you talking about? If you study it geographically, and I've been saying this for the past 8 years, Ogaja knew, even they recorded his voice. He used that stupid word to be say right hand, whatever they call it. Ogaja won't extort money from you directly. You know what mafia does? They go through a third party, so there won't be any trace for them doing the corruption. That's what they does. Even they won't liaise with you directly, so that when the things bubble up, it won't be traceable. Also, last in the court when I presented all the evidences, the Chinese at a caterpillar. That is why I don't jump on any case if I don't see the evidence. I don't have any money. It's a civil case. I do represent myself. Apart from that, I can't give anybody any compensation because I will have my facts. Àwọn Kwara State ṣe Kogi ní àbí tọ́tí ló ń kó àwọn èèyàn yẹn? Are they not part of Yorùbá? Are they Hausa? Why is the terrorist concentration on that particular state? To the extent they repeated their visitation for kidnapping again. Imagine the terrorists having a live shot on TikTok. Nílùú tó lọ bá tó ní joyè tó lóṣèlú tó lọ lọ́pàá.
is cyber stalking. And that is a cyberbullying. For people that are kidnapping for their selfish interest. The people that are slaughtering to be holding a life shot. This is highly pathetic for Nigeria. Tinubu, you must go. You are not competent, especially whenever anybody from the south, the president in Nigeria, because the constitution, when British colonized Nigeria, they didn't handle Nigeria for Yorubas. They handled for Hausa. That I was even shocked because I keep saying, Tinubu gan the president, àwọn bàbá àṣàlẹ̀ Nigeria. Àṣìwèrè tó lọ́gà. Ẹgbọ́n tó sọ ni. Lóhun ò lè bá wọn terrorists ìjà. Come on back, Abi, you're only on fracas, you don't read what it's. So if you go to esabo.com. It's not my spiritual, it's a website for my global news where bloggers work for me. I contributed to the economy because all my bloggers are from Nigeria and they are on monthly payment. Now, how can the whole president of Nigeria says, if you are being attacked, don't attack them back, and you are not waking up from your subconscious mind that all of you in Nigeria are nothing. You are nothing. You are just a piece of tissue in the front of the kings and the politicians. You are nothing. All what concerns them is trafficking your money, trafficking your people. They don't care about you. Since you are not accessible to the kings, to the police, say police that they work in conjunction with the kings to send Omonile. If you arrest Omonile, I've got all those reports now. I don't want to mention it now. Somebody came from abroad and bought land, blah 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 in the area. This season was like my last month. With a confirmed CFO. And he went back abroad. Local carpenter. I think I said that last month. Local carpenter, local bricklayer, that they don't have anything to do with the lands. They put them in the detention for 3 months. If you are a carpenter, is it not better for you to be doing kidnapping? Because they are not encouraging them. For 3 months. Nigeria. On each person, any years of 3 million. How much is it? Àwọn ọba, àwọn ọlọ́pàá ló jẹ́ kílẹ̀ wọn Nigeria. Usually the haters, if they see the visa to enter Europe, they will have scorned from Nigeria immediately. They say don't come to Nigeria. What is very special about Nigeria? A shit hole. Even the dead one, they don't rest in peace. Talking of the live one. You see, they detected about the organ harvest. I was campaigning about that for 4 years. But whenever I talk, I want to weary on Soro. Of course, they call you weary. What do you expect them to call me? True Caesars, I always call them mad everywhere in the world, including the white. Because what you are saying is not tallying to them. To them, you are behaving erratically. When you're saying the truth, they don't appreciate you while you are alive. They don't. Now, when they sell lands from 80 million, well, I cannot buy a land in Nigeria for 80 million. Because maybe because I came to abroad when I was in my 20s. I'm not used to Nigeria. I don't go to Nigeria even before the existence of social media because of my family, they are in abroad.
The dead. If anybody die in Nigeria, you say rest in peace, you are wasting your time. Their kidney, their organs is gone. Which I'm very, very sure, I can assure you, if Josie Aloba can let the public see the corpse of Mohbad. They already sold all his spare parts. I said that before, they sold somebody that is in mortuary for going to 3 years. You can only identify Mohbad with only the head. Everything, part of the body is gone, including his jolly stick. You know, Josie is a very gullible person. He's a thief. If I'm gullible with my audience, I should be the first to talk about it. I guess it for me, but no, you can never see me. I'm not a participant of anything fraudulent. I have a very clear record. You can search my children, you can see their name for fraud on social media, on Google, by the government here. Talk less of myself. Now, àwọn ọba yẹn, tẹ́ bá wá kó àwọn ẹni yẹn wá kó, this is another story. Nígbà tí wọ́n lọ gba ilé onílé, àwọn báyìí mo ti mọ̀ pé àwọn ọba ń ṣiṣẹ́ pẹ̀lú wọn àtọlọ́pàá. Àwọn olórí burúkú ajagun gbalẹ̀ táwọn ọmọ wọn ò ní ṣoríire. Wọ́n máa ráàlì òkú ayé náà tó lọ gba ilé onílé. How can you have a document verify? It's Tinubu, what can you say about the houses you are demolishing? Do you know the owner of the property? They are not at fault. They are verified from town planning. Who's supposed to probe? Do you want to tell us that the verification is fake? Who are you supposed to broke Sanwo-Olu to probe? Is it not the town planning that approved the land? Am I making sense here? And you said it during your campaign, even MC Olomo said it, that whoever doesn't vote for them, they go to demolish the building. I don't forget things. I don't. I might be acting erratically when I talk. Because I'm an attention seeker. I need your attention. That's the gimmicks of life, because I'm selling products and I'm an ambassador to some companies in Nigeria. I need to do something silly. I can hold my cigarette. Unless you will call your partner, come and see a woman at a smoking. You see what I'm advertising? It's a gimmicks. Pride within Yorubas. That is why you are backwards. You don't use pride to sell product. You do something funny. That is why I first supported. Even I still support Sisi Alago. But it's an attraction. You got something to talk about. From there, you see what she sells. Forget about the husband. Now, I want to go back. Why did you no arrest? Okon see nearby police station. Lè play pé ara lóyìnbó tó arrest àwọn ajagunbalẹ̀ yẹn ó ní wọ́n ti mọ̀lé. Wọ́n ní ká ajagunbalẹ̀ máa lọ. Only because of we embarrass them. That's the Tinubu government. Tell me, when Nigeria going to have a peace of mind? At least I was born in 1961. I've been hearing Nigeria go bad. It's getting worse and worse. And they will be saying, they will be sending people to me that I should talk good of Nigeria. What is good about Nigeria? Nigeria places people that are used to Nigeria. I don't go to Nigeria. I've been in Europe. I've been in UK since the life of Margaret Thatcher in the 80s. I don't fashion Nigeria. Because a true sayer cannot live in Nigeria. It takes two to tango. You must know how to lie to live in Nigeria. Because a 2-year-old boy or girl will scam you for 21 years. A 6-year-old boy will sweet talk you will fall. Nigeria where they will taunt you.
to bring out sales of products to them. They were the one that requested for it. And those products, they will pull you down. A true sayer, I'm a true sayer. If I'm in Nigeria, I would have been back for a very long time. Because I'm not diplomatic. I don't care. I'm an Aryan. I don't care. Now, tí a rí pé TikTok máa ń gba battery gan, mi ṣe lo flip phone mi, mo fi lo eléyìí tó ní gig tó pọ̀. Mo ti rí pé TikTok tó máa ń jẹ battery. YouTube ò kì í jẹ battery. TikTok máa ń jẹ because àwọn users ẹ̀ pọ̀. Olóòótọ́ ẹ fẹ́ pa mí bẹ́ẹ̀ ṣe pa Fẹ́lá. Nígbà tí wọ́n sọ ọmọ ẹ ti kó ọmọ ẹ ti yáwó èrè, ẹ fẹ́ mọ ibi tọ́mọ mi wà, ṣe fẹ́ pa ni. Ṣé ẹ fẹ́ pa ni? Kí lẹ̀ ń béèrè nípa ọmọ mi? Fún ṣọ́mọ mi ló ń ṣe chat. Ìyá Fẹ́lá arúgbó gan wọ́n jù látòrí òkè sílẹ̀. Torí pé Fẹ́lá ń sọ̀rọ̀ nípa international thief. Since Nigeria got an independence in 1960, there had never been a peace. If from one corrupt leader to another. There's nothing the Southwest can do. Let me be sincere with you. Southwest doesn't have any power to preside on Nigeria because they are the weakest. Because they have been terrorized by the godfather from the north. Until you against on you. Rẹ́pẹ́ Tinubu sọ wípé tó bá ẹ má pa wọ́n o. Òun ò lè mú wọn o. Did anybody read that broadcast? You know, go on my TikTok, you see it, and on my Instagram. The one with 1.6 million followers, the blue tick, you see it if you scroll down. That was last month. Nígbà tó sọ pé wọ́n fẹ́ kó wọn ní ilẹ̀ Kwara yìí, is it not Kogi or something like that? Ẹ má pa wọn o. Èmi òun wà danger o. When you go to esabodh.com, you will see my verified page there. Scroll down, you will see the news. Tinubu ní pé kó má pa wọn. And I came there that day. Mo ní Tinubu, ó ti dé òfòkú náà. Ó ti darúgbó. If that's what you will do for Nigeria to sacrifice your life for Nigeria, you will not be forgotten. But àwọn tó ń jí gbé, even àwọn terrorists nìkan kọ́ ló ń ṣiṣẹ́ náà, àwọn kidnappers ilẹ̀ Yorùbá gangan. In Abẹ́òkúta, in Ìbàdàn. Wo bó ṣe ń pa àwọn ọba lẹ́kìtì tó ń gé orí wọn lóńdò ní ìlú tó lọ́ba tó níjọ́ yìí. Àbí ó fẹ́ dá fọ́ọ̀bà ni. Bó ló ṣe ló bà lè gbà yàn, ọlọ́kọ̀ ò lè gbà yàn, ilé tọ́gbọ̀n tó lè gbà yàn. Ìwọ́n lè ba lórí gbogbo oníwọ̀ tẹ́wọ́n ẹ máa gbé adé wèrè, adé òfò tí mo gbé kiri. That is my mode of operation for 17 years. And until when they pay the aiders, they pay the aiders to divert. Did I stop? I want to happy. Yang bú wa, ẹ máa dáàbò. Gbẹ̀rọ mọ́ dáàbò mi dá wọn lóhùn. Ẹ̀yin lẹ máa jìyà. Tọ́ra yẹ yín àṣírí yín tí wá túgbà tètè àwọn Fúlàní. Ṣé tí mo sọ ń pa yín kọ́? Olólórí burúkú olè ní ìyẹn aládé AliExpress. Gbogbo yín ni tó fi lè mú kí Adétọ̀nà ṣe tí mo lọ ṣe. Tí má lè gba lẹ́tà àwọn ajagunbalẹ̀ yẹn kan tó fi rìpọ́tà fún ọlọ́pàá máa kán scribble orúkọ ènìyàn kúrò ń bẹ tó má lè fún fàǹpamọ́ change. Kí láǹfààní èèyàn ọba? Kí láǹfààní ọba téèyàn ò lè wọ palace nígbà téèyàn ò lè lọ police station? Mo fi tipátipá bá ọmọ ọdún méjì lò gan-an. Ẹni tó fi tipátipá bá ọmọ ọdún méjì bá ti fi 2 million ha ọlọ́pàá lọ́wọ́. Ìwọ tó tọ́mọ ẹ tán bá sùn gan-an ni wọ́n máa ti mọ̀ ni. Wọ́n ló parọ́ mọ́. Wọ́n ló di fèmí. Tinubu wá sọ pé kí ló tiẹ̀ pé padà dé
ṣé reform kí ló fẹ́ reform? Do you know the meaning of reformation? Gbogbo láwọn bọ́sì tó kọ reform kí ló fẹ́ reform? Mo fẹ́ reform àwọn Fúlàní yìí kò lè ní dá fún yàrá yà ẹ̀. Bàbá Ṣadé bàbá Ṣèyí àti olórí burúkú Lẹ́gẹ́ tó máa ra ilé fún Ẹlẹ́gẹ́ ni kò máa lé sòjì tó kò lè ní dá fún yà ẹ̀. Wọ́n bọ́dé church. Èmi ò bẹ̀rù yẹn mọ́ burúkú ẹ sábà kó máa yàgbé ni. Gẹ́gẹ́ bí Wasiu ṣe máa ń sọ òun àkọ́kọ́ sáré tọ̀ tó máa ti ṣe tọ́pìkì o gbogbo mo ti rán yẹn mi ò rán yín because mi ní wojú yín fún help. Bẹ́ẹ̀ bá lè pa mí ẹ pa mí I don't care. Wọ́n fọ́lé wọn máa àtàkì tún ṣe àgàn. Àwọn òyìnbó yẹn wọ́n á lẹ ẹyin mọ́ wọn wọ́n á ná wọn. Wọ́n amọ̀ṣẹ́ tá a gbà náà dẹ̀ kí n reach náà but ọlọ́run máa ń kàn máa mú wa comfortable ní tí mi fi ní gba bribe lọ́wọ́. Now Tinubu, keep your reformation in your dirty closet. You don't even have a good antecedent. You're a drug baron. You that can pardon drug peddlers. Bunch of idiots. Don't you know that the drug peddlers are not different from terrorists, but they are damaging the life of our children. If there is no drug, why their brother are trying to claim drugs? Do you watch what I always put on my Instagram? I almost school, I'm to graduate. But I can change one so you drug. One man has some titi, one so I want the homeless. One man shall get rid of being. For you to have that audacity, you are a failure, Tinubu. You are what Trump called you. A drug baron. It's on Google. Which you are still peddling. Even if you are getting, even I think say you lori buruku, you can aeroplane for you cannot even resuscitate Nigeria Airways. Nigeria doesn't have a plane. See all your gullibilities. With all the money you are eating and consuming, you cannot get a Nigerian plane. All the West African countries have their plane. Tanzania have their plane. You see why I cannot come near Nigeria. Come to Nigeria, you are deceiving yourself. If you can catch me, get me in Dublin. Get me into my address, my house in Turkey. The address is on Google. Google, just Google Kustadasi Gov Resort. It's about the house. You see it. I'm not hiding anything. It's true say we don't run away from Ogun. We don't. But all one thing with me, I will continue to say the truth. I don't care. But I know the God protection is upon me and my family. Now, don't come and divert me now. Don't call somebody or come here. Let's I will block you. O shiri ni Prince Ades. Treat mama ekuriri okoyin. O shiri fake moto pa eni. Don't come and do that on my live chat. Why would you be saying lágbára lọ gbogbo àwọn me o wọ́n pàdé ọkùnrin tó máa lògo wọn ní rogo o ní o shori o lórí burúkú ni. Why will you be referring Wasiu as my ọkọ mi? Moto dem pa e. Any more comment from you, I will block you from my platform on TikTok. Bastard. You made ló fẹ́ Wasiu tó sórí rẹ̀. Lórí burúkú. Ẹ kú oríire ọkọ mi, èmi kẹ́ bí Auto Bola. Ó yá wèrè ni. And you keep to move from repeated, you've been typing it repeatedly because of your attention with the attention. But you type in to spam memory, a courier to call you to my pie. All I show was you look was you to live, was you to college a gamu to check was you to disappoint Bubu, but she fell no Manuela. So was shock and won't be kiri, but by young won't go down. Get to the comments that all the Prince Ades. Kiko Jiji Pele Sekese. Kin sin. Ìwọ de má bínú mọ́. Ó ṣì lọ. Ó sọ fún yàrá ìyá ẹ̀ kó má bínú. Kí ni kan rí tí Wasiu ṣe nílẹ̀ Yorùbá? Wasiu olórí burúkú. Wasiu tó mú odidi plane tó fẹ́ gbé ìrù ní aerodrome. Odidi plane. Why is he doing that? He's a terrorist. Using Tinubu's veto power. After that, if not because of they are in the same occultic
group. What next did Tinubu? Oh no, to confer ambassadorial fún. Ó tún sọ ní ambassador máa tó fẹ́ aeroplane. You don't get reformation. You don't get reformation. We can lo Kim Kardashian and we really say. Olórí burúkú ẹ̀ tí ìyá àti bàbá yorùkọ àti bàbá yóò ṣe é fi hàn ẹ̀yán mú òfò. Why are you impersonating Kim Kardashian? Why? You a 419? You a 419? Why are you using Kim Kardashian? Even you are Dudu, you are Yoruba, you use your picture. Why you call yourself Kim Kardashian? Olórí burúkú tẹ̀lé ṣoríire. Use your name. Leave Kim Kardashian. Bastards. You get orúkọ Yorùbá, but get oríkìlì ilẹ̀ Yorùbá, Kim Kardashian. Kó ṣe lọ. Oh, boo me, but mo kàn mọ̀ ta sí ẹni. Reverse your course now. Let me block you because I won't reverse it. Block. Kò ní dáa fún ẹ ṣe ní kí n reverse it course mi. Wo ṣe pé fún mi kò Wasiu lọ́kàn mi. Wasiu apààyàn. Èmi bá jẹ́ táchì mi. 3 hours ló fi bá mi sọ̀rọ̀ nínú room ní Radisson lẹ́kọ̀ọ́. Barely 4 years or 5 years ago. Ó yẹ kí n fún face kí n máa lọ ni. Mo lejú pa ní tí mo fi kúrò ńbẹ̀. It's been revealed that Wasiu is not even from there. Àníkó olórí ibú ni Wasiu ṣe. Kí ló fẹ́ lò mẹ́ẹ̀? Ṣé rí ńgbà tí ó lọ múlẹ̀? Mo ní it's not my boy. Kó rí burúkú lọ. Tani is your boy? The boy ẹ̀wọ̀ and the boy son ẹ̀ tó ń get Kim Kardashian is your boy. 419 okay, they are not part of my followers. Ṣé Kim Kardashian ìyá àti bàbá ẹ̀ sọ oní is your boy? Tani boy òfò tí ń lo okò. Ṣé bí Kim Kardashian ó wà ní Nollywood tó lè lù ó rí public figure tó lè lù ní yẹ̀lò Yorùbá. Ó lọ lo Kim Kardashian. Yẹ kí sọ fún ọ̀nà. Ó ní gbogbo Nàìjíríà ò ráwọn olóríire ń bẹ̀. Olórí náà gàmúṣòro ń pé kọ́ Kim Kardashian. Kó ṣe. Jẹ́ kó yìnbó kó máa lo orúkọ ara wọn ìwọ ní orúkọ wèrè. Like now. Sorry for the interruption. You see what I'm talking about now? Wasiu, ODD Mule. Apart from being a blogger, I'm a spiritualist. I'm a seer. I'm a prophetess. I do see beyond that. Ìyẹn máa ṣiṣẹ́ ìtúsílẹ̀ lè máa kọjú bóṣù àtàjẹ́ èrò péyàn lásán. Ṣé rí ìmùlẹ̀ tó ṣe pẹ̀lú Tinubu ni wípé gbogbo nǹkan tó ń bá béèrè gbọ́dọ̀ máa fún. Jẹ́ pé èṣù òun fúnyàn lágbára kó má gba nǹkan lọ́wọ́ yẹn. That is the bitter truth between Wasiu and Tinubu. If not so, èèyàn hijack a plane. Ó ti yọ kẹsẹ̀ ló sọ di ambassador yẹn la. Who does that? Then kílẹ̀yìn ti tó yẹ kó lọ sí Canada with the following month kílẹ̀yìn ṣẹlẹ̀. And the story is all on CNN. They cannot take him on flight because it's on flight risk. Ó wá bí lè pé tóun bá ti di ọba just like Tinubu. Tó mú fún drugs abroad, for fraud in UK. But the president to rí ẹ̀lú ṣe, ó ní wọ́n ṣe máa ń seek for diplomatic passport. Are you getting the analysis now? Wasiu is seeking for a diplomatic passport because they are beyond an investigation once you are holding that passport. That is why Tinubu bidded for presidency. I'm very current with news. I have a global news website and I have a forum where people gather, and whenever they are doing live chat on s.com, I always join them in live chat on s.com. And now, though I'm observant, pick your points. Ṣẹ́rí ó ti mú Tinubu rìn. Ṣẹ́rí hòtẹ́ẹ̀lì tí Wasiu kọ́kọ́ gbára.
ẹ mọ iye dọ́là sì tí Tinubu kó fún ni. That is why MC ò wọlé as a chairman Abuja ṣé bá dé owó àbíkí ló jẹ́ ló wọlé bí bá dé owó àbíkí ló lò ń jẹ́ bá tẹ́kẹ̀rí lékejì báyìí ló wọlé. Immediately MC ran to Wasiu. If you want to get in touch with Tinubu, you must say Wasiu. That bloody illiterate. Tó ṣẹnu ṣọṣọrọ bí spider tó fi ń tú bóòtì. Èmi ò tẹ́ mọ́ tó ń dọ́là rẹ̀. Èmi ò mọ́ tẹ́ ń dọ́là rẹ̀. I don't know. Okay, he's cute. At least ẹsẹ̀ dàbí ẹsẹ̀ pẹ́pẹ́yẹ ó ké tán bí ìtẹ̀mí rẹ̀. Ọ̀nà méjì. Kọ̀ọ̀kan tẹ́ bá wọ ẹsẹ̀ dára bó ṣe rí ni. Ọmọ bíi pẹ́pẹ́yẹ òwúrúbà tútù ló bímọ. The etí ẹ̀rí ṣọ̀rọ̀ bí spina of into roots. Apart from that, he's a cute guy, but he's too diabolical. Don't you say that he's using all those ladies? I want to do on Hollywood gan. Ológun àwọn Hollywood. Yeah. Kò dùn rárá ní Hollywood àdó wọn tó kàtì. Ó dùn wọn ní Hollywood. Ṣé láwọn ọmọ Hollywood yẹn náà? Àwọn tí ò fi bẹ́ẹ̀ gbé, àwọn tí wà sí òdo ni. Ó máa ń jayé wọn máa yé ni. You can see how Bisola sons resemble him. Ranky, orí lọmọ fẹ́ gẹ̀ ni. You see, I love the way the boy snubbed you. He wasn't laughing. Did you ask of him since birth? No. Did you take care of his education? No. Did you ask of his mom welfare after the sickness? No. Ayinde kò ní yẹ Wasiu. Lẹ́nu bí ẹnu pitó. Àbí tó kó ní gbogbo 80s tó ń wá UK ní Darling sọ. Lẹ́yìn àwọn Jimmy. Lẹ́yìn àwọn pọ̀pọ̀. Mélòó lè rẹ̀ wo tá ń dáṣọ sí lọ́rùn gbogbo 80s. Kí ni yége wá ló fẹ́ lọ 70? Ó ní pẹ́ kú ló ń gẹ́rẹ́. Ó ní pẹ́ kú ni. We should be age mate. Torúkọ là ń pa. Àbí wọ̀ kọ́ ni. Lẹ́gẹ́lẹ́gẹ́ kàǹkì. Tó máa tó bẹ́ẹ̀ tó kì wọ pátá tó kọ́ ẹ̀ máa fì ní London báyìí yóò mọ̀ fi kéré ni. Ibo ìṣẹ̀yẹ ń ṣe pákínì okó ẹ̀ ní òun pákó okó ẹ̀ ń gbowó 80s. Okó ẹ̀ ó gòdè ní orókún. Bí mo okó ẹ̀ tó gòdè ní ìwà tí bàbá Ìjẹ̀ṣà. Tí n bá wà ń sọ fún mi tí n bá parọ́ kí ogun òru fìyà jẹ mi ó ń sọ fún mi lẹ́kọ̀ọ́ yìí pé tí n bá ń ṣe fún APC máa ra lé sí Banana Island. Fuck Banana Island. Ẹ̀yin tẹ́ ra lé sí Banana Island tẹ́ ń support bad governance ṣáyé àwọn ọmọ yìí dà ní. Títí gé ayé àwọn ọmọ yìí máa yé. Àwọn ọmọ Àbáṣà dà lé ni ṣe gbúrò wọn mọ́. Àwọn Nàìjíríà pọ̀ lára àwọn tí wọ́n fi sí kábínẹ̀tì ní Amẹ́ríkà gbogbo ẹgbẹ́ Amẹ́ríkà wọ́n ti kàwé the best university expensive university. Ta ló gbọ́ nípa wọn? Ta ló gbọ́ nípa wọn? Ìwé lórí burúkú tẹ́ ti jayé àwọn ọmọ yín máa yé. Ogun táwọn náà ṣẹ̀ṣẹ̀ bá wà ṣẹ́ wọn láwọn bàbá yín ti jayé àwọn ọmọ máa yé. Ẹ mọ̀ pé láti ran kìíní dé ìran kẹta ni kó tó sọ. Màá ra lé sí kìíní, màá ra lé sí Banana Island. Ibi mo rí ní dá kejì kò ní voice, èmi mo ní voice. Làwọn ṣe gbé mi wá Nàìjíríà mo pa bò lórí burúkú lélẹ̀. Ẹ ṣe eré ni. Ẹsẹ̀kẹsẹ̀ ló ti pọ̀ bá ìfẹ́. Ọba ìfẹ́ lè ṣe ibà àwo bẹ́ẹ̀ mo wo gbogbo ìní ìbá ìpè tí màá ráyè padà sí Dublin ẹ̀jẹ̀. Nǹkan yóò jọ èmi lójú vanity upon vanity always vanity. Bó ṣe ilé ẹyọ kan péré lóní láyé yìí wàláì ó wà lé ayé yásán. Èyí lẹ̀ ń kó ọrọ̀ ayé jọ. Nígbà tí mo ra lé tọ́kì tí mo ra ti bí ogun táwọn ọmọ mi wọ́n ní mọ́mí ẹ̀ máa lówó yẹn máa lọ fọ́lídé. Àwọn ò ní ìdílé kankan. Bí bá dé ta gangan fi ṣọ́lídé. Àwọn oníṣòwò ṣe rẹ̀ because I trained them. Ìbílẹ̀ yìí Nàìjíríà máa bú olórí burúkú ó bàbá ẹ̀jẹ̀. Mo ṣe ní tí mọ̀ tí ìbínú mo fi ṣépè fún mi tí Fúlàní Yorùbá pa 70% Yorùbá ò lè dá 70% gbọ́dọ̀ kù.
ọdún tẹ́ ṣe fún Sunday Igboho gan. ẹ̀yin olólùfẹ́ ẹ wò a ò ní rí jù báyìí lọ ó bá tún ṣe ń lọ báyìí a máa bù yín gbọ́ lọ́lọ́kan òjọ̀kan ó dàbọ̀.